Tí ẹ bá fẹ́ ẹ wo fíìmù káàárọ̀, ẹ ìmọ̀ káàsán, ẹ adẹ́dàá káalẹ́ ní apá gbogbo ibi kejì, tẹ́ ẹ ti ń wò ẹ wá tẹ tí ẹ sì ti subscribe ń gbọ́ wá. button. Ẹ káàbọ̀ padà sí orí Mo fẹ́ YouTube fi channel wa. Nínú nǹkan fídíò wa ní ròdòròdò, òní, a máa sọ̀rọ̀ mo fẹ́ nípa fi tó fíìmù yín létí ni. tuntun tó ṣẹ̀ jáde tí a pe Iṣẹ́ tó ga àkọlé rẹ̀ ní fíofío ju ìmọ̀ àwọn ẹgbẹ́ ẹ lọ. adẹ́dàá. Tó bá jẹ́ Gẹ́gẹ́ ìgbà bí ẹ ṣe àkọ́kọ́ mọ̀ tẹ̀ pé ń wò wá, ká ṣe tẹ́ sì fẹ́ mọ àtúpalẹ̀ ìgbà àwọn àti iṣẹ́ àkókò tó tí ju iṣẹ́ fíìmù lọ ìmọ̀ ńlá á wà fún. adẹ́dàá apá kejì yóò Eléyìí tí mo jáde. mú wá Ẹ lénìí, gbìyànjú ohun láti tí tẹ subscribe ẹ button lè àti fọkàn sí ni o. notification bell kẹ́ ẹ lè Ẹ jẹ́ jọ̀ọ́, ẹni báwo ló ṣe àkọ́kọ́ fẹ́ tó rí máa rí tí fíìmù ẹ bá rí ìmọ̀ Tósìn adẹ́dàá ní apá inú kejì sinimá tí ò nígbà ti tó bá ṣàwàdà jáde. tàbí ṣẹ̀fẹ̀? Fíìmù yìí jẹ́ fíìmù kan Ẹ tó lérò pé dùn kò lè ṣe? lọ́pọ̀lọpọ̀ tó sì kọ́ni Ìdí ní nìyẹn ẹ̀kọ́. tẹ́ ẹ fi ní Fún láti ẹ̀yin wo tẹ́ ti wò ó, ẹ sinimá tí gbìyànjú wọ́n pè kẹ́ lọ ní wo fíìmù Ìmọ̀ yìí. Adẹ́dàá. Lẹ́yìn tẹ́ ti wò ó, kí Ìmọ̀ ni Adẹ́dàá ohun ni tí ẹ rí kọ́ sinimá nínú kan àrà fíìmù ọ̀tọ̀ ìmọ̀ tí adẹ́dàá? ó gbé Òṣèré ọkàn wo ẹni lẹ sókè nífẹ̀ẹ́ sí ró. jù? Gẹ́gẹ́ bí a ti rí wípé Bàbá tó bọ̀ ọ̀pọ̀lọpọ̀ sun ọdún òṣèré sì ló ti ń kópa ṣiṣẹ́, nínú eléyìí fíìmù yàtọ̀ nínú àwọn ìmọ̀ iṣẹ́ tẹ́ ẹ ti máa rí adẹ́dàá. wọn. Ẹ kọ orúkọ òṣèré Ìyáàfin tí ẹ Tọ́lọ́ládòkun, nífẹ̀ẹ́ sí ẹ ti comment ń rí wọn, section kí ẹ sì ṣùgbọ́n sọ nínú Ìmọ̀ ìdí kan Adẹ́dàá pàtó wọ́n tí tún ẹ fi ṣe ó nífẹ̀ẹ́ tún lè gbà òṣèré kájọ tí ẹ rẹ̀ lọ. nífẹ̀ẹ́ sí nínú fíìmù yìí. Kí ló Ìmọ̀ tí ẹ lérò wípé ó máa Adẹ́dàá ṣẹlẹ̀ nínú fíìmù ẹ ní yìí láti rí, apá kejì tó ń ẹ ní bọ̀ láti lọ́nà? wò Ẹ ó. jẹ́ ká mọ̀ ní comment Ká ní section. ẹ̀yin ṣẹ̀ ń Ẹ má wò wá gbàgbé láti àbí tẹ gbọ́ wá subscribe fún ìgbà button kẹ́ ẹ lè àkọ́kọ́, jẹ́ ẹni ẹ àkọ́kọ́ tẹ tó máa rí subscribe fíìmù button, ìmọ̀ kẹ́ ẹ dẹ̀ adẹ́dàá tẹ apá kejì notification nígbà tó kí bá ẹ lè máa jáde. mọ A ní rí ìgbàkúgbà jù báyìí lọ nínú tí fídíò wa ní a bá òní. mú Ẹ ṣé, àwọn a tún máa rí yín sí àríwísí next wá video. lórí Ó àwọn dàbọ̀.